wọn bá ṣe sílẹ̀ nílé ayé lọ́mọ rẹ̀ ń bọ̀ wá jẹ́ ọ̀rẹ́ mi. Látọjú ayé kẹ́yìn náà ṣe mọ̀ torí ohun tó jẹ́ kó ṣèkà. Ìkà ò lẹ̀san tí ó gbà kọjá iná bòdì ní kíyámọ̀ ọjọ́ ẹ̀san. Àlìúmà náà bí lọ́kùnrin, àlìúmà náà bí lóbìnrin, sàǹpálẹ̀ mọ́ fún jọ ẹ̀sìn. Torí jọba kú níjọ́ ẹ̀sìn tòní kálukú dèèyàn yẹ̀yẹ́. Wọ́n ní lọ́mọ yìí ti dálẹ̀ lọ, wọ́n ní ẹ̀wà bá wa wẹ̀kú. Èèyàn bíi mẹ́rin ni wọ́n wẹ̀ wá. Lágbájá ò jẹ́ wọ yàrá mi, mi ò ní gbà kan rí abẹ́ mi, kò lè ṣeé ṣe mọ́ níjọ́ òun. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله مولانا العظيم. Salamu alaikum jama mi, ìkẹ́ Ọlọ́run fáwa tá jókòó. Ọmọdé lé àgbà núùlù, ẹni tájò wá nítorí ẹbí kọba láàánú ó ṣe wá ń pẹ̀lẹ́. Ọ̀rọ̀ ilé ayé yóò dàbí nǹkan òní, kálukú ṣe ń tó wọ́n. Àfi bíi pé a ò ní rọrùn, aráyé ẹ̀wà gbọ́ wá sí. Adélé ayé ní tẹkùntẹkùn, adélé ayé ní tẹkùntẹkùn, ẹ̀jẹ̀ sani mọ́tò tá wọ̀ wá. Adélé ayé àgbàgbé ọ̀run, tọ́jọ́ bá ti pé tá a bá rọrùn, ìjẹ́ ò tún yẹ ká sunkún rọrùn. Ìjọ tí a bá gbé òkú ọ̀run gẹ́gẹ́ síbi tí ó sùn títí ayé, ọ̀rọ̀ onítọ̀hún nù lé ayé kí a yóò sì wá dàbí àlá. Ìṣẹ̀mí ayé bá ti ládùn tó, ìṣẹ̀mí ayé bá ti ládùn tó, bí kò bá ń gbowó di ipò ẹ̀mí. Ìgbádùn ẹ̀dá dùn ara mi, bó ti wù kí ìgbà èwe ó dùn tó, gbádé èwo di ipò ọ̀ṣọ́. Ẹ̀mí tá ń gbé kí jàmọ́ mi, gbèsè kúlẹ̀ dáńjẹ́ tí ó sì san. Ìjàngbọ̀n ayé, ìdààmú ayé, ìjàngbọ̀n ayé, ìdààmú ayé, ó tó fún ọ̀jọ̀gbọ́n gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Bọ́ọ̀bá ò pa, bó bá sì bá bù ú lẹ́sẹ̀ tí ń ṣe àwa ẹ̀dá. Ẹ sáré ayé kó mọ̀ níwọ̀nba, ọ̀pẹ̀dá kọjá sọ́run ló fìfò, yálé ìtàkọ́ mi ya'lamun. Ya laita qaumi ya'lamun, ya laita qaumi ya'lamun. Bẹ́rù bá sọwọ́ nù, ẹrù lè rí bọ̀mọ̀, bánú ẹ̀dá tún lè bí. Bí màmá ọmọ bá fọmọ lẹ̀ lọ, kò lè rẹ́ni tí ó jọ ìyá rẹ̀ mọ́. Jígí ni bàbá nílẹ̀ Yorùbá, àwọn ìyá ni wúrà onílẹ̀ yìí. Òótọ́ ni bẹ́ẹ̀
ṣùgbọ́n ṣàmọ́mọ́ wa olóògbé ní mọ́tàláì olóde wàláì yóò ju wúrà lọ. Tọ́mọ bá dààmú tí ò rọ́nà lọ, tọ́mọ bá dààmú tí ò rọ́nà lọ, àwọn náà lè tọ́ ya rẹ̀ lọ. A níwọ̀ ìyá àwọn tí mo rí, àbíàmọ ṣàdúrà o yóò sì gbà, ìyá ọmọ ṣàdúrà yóò sì ṣẹ. Tọ́mọ bá pàdánù ìyá òun, ìdára ní tí ó ṣàdúrà fún ní tinútinú gẹ́gẹ́ bí tìyá. Òròjú ìyá sọmọ láàánú, òròjú màmá bọ̀mọ nìkan, àwọn náà pọ̀ nínú àwa ẹ̀dá. Tẹ́rù bá lọ tó ojú òtẹ́yìn mọ́, tó fi lé fọmọ lẹ̀ tó bá rọrùn wàrà tó wù wọ́n wà fọmọ ẹ̀dá. Àwọn tó ti kú wà lọ ṣálárí, àrètí ìyá ora bọ̀ mọ́. Ẹ bá jẹ́ fèrè ilẹ̀ ẹ̀jẹ̀ àṣìṣe, táwọn wà rere ilẹ̀ torí ọ̀la, ká lè mọ́ sábàámọ̀ òbò dọ̀run. Ẹni ò bá fèrè ilẹ̀ tó bá ṣiṣẹ́, ẹ̀san rẹ̀ ń bẹ tí ó gba òbò dọ̀run. Àìgbàlúbọ́sà kò wá ẹ̀fọ́ alájà wá mọ wí tèmi. Wọn bá ṣe sílẹ̀ nílé ayé, lọ́mọ rẹ̀ ń bọ̀ wá jẹ ọ̀rẹ́ mi. Tátójú ayé kẹ́yìn náà ṣe mọ̀ torí ohun tó jẹ kó ṣèkà. Ìkà ò lẹ̀san tí ó gbà kọjá iná bòdì ní kíyámọ̀ ọjọ́ ẹ̀san. Àlìhùmà náà bí lọ́kùnrin, àlìhùmà náà bí lóbìnrin, sàǹpálẹ̀ mọ́ fúnjọ ẹ̀sìn. Torí ìjọba kú níjọ ẹ̀sìn tòní kálukú dèèyàn yẹ̀yẹ́. Wọ́n ní lọ́mọ yìí ti dálẹ̀ lọ, wọ́n ní ẹ̀wà bá wa wẹ̀kú. Èèyàn bíi mẹ́rin ni wọ́n wẹ̀ wá. Lágbájá ò jẹ́ wọ yàrá mi, mi ò ní gbà kan rí abẹ́ mi, kò lè ṣeéṣe mọ́ níjọ òun. Ẹni tá a fẹ́ yóò fọwọ́ kàn wá, ẹ̀dá tá ò fẹ́ yóò fọwọ́ kàn wá, kò sì ṣeéṣe ká bínú dìde, ká ṣe fáàrí mọ́ níwọ̀nba. Wọ́n kàn fálí mọ́mọ́ tù àìsọ, wàkàfálì mọ́ọ̀tù àìsọ, ikú tí ń pẹ̀dá tó ń wá sí. Kò mọ ọjọ́ ọdún, kò mọ ọjọ́ ìjọ, kò mọ jẹ́ ń dágbére fún tèmi, ibi ó bá yọ sí yàrí wa sì sọ. Ọmọdé ni mí, ọmọdé ni mí, kò lè tí ìyá tí wọ́n rọrùn. Ọ̀rẹ́ dákun mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Igi tútù tí sọ́tọ̀ ní bògì ìlà ìfẹ́ àtẹ̀gùn àmọ́ wo. Èyí tí ò wúlò tí oṣù àṣìṣe kánrin kése lálá ìwò. Káfíwé ìgbésí ayé ẹ̀dá, ẹni tí ń ṣàárẹ̀ ogún ọdún, tó bá tún wòlúwa gbé dìde. Ẹ̀dá tí ń lọ tí ń bọ̀ tí ò rẹ̀ sì lè wá fòsánlẹ̀ ó tí ó sì kú. Ikú tí ń polóyè sórí àga, tí ń pa lọ́bàlọ́bà sí inú ọlá, apàlálùfáà sórí ìtẹ́. Kò yọ adáhùn ṣe lẹ̀ láìpa, ikú ní ìsọ̀ alágbára dọ̀lẹ́. Ẹ̀dá yé fi kú yọ ẹni ó rọrùn, ẹjọ́ yé fi kú yẹ ni ó rọrùn, kó ń kálukú ronú ọ̀la. Àwọn ayé ikú kan ò tí ì sí, àwọn ayé ikú kan ò lè sí. Tó lórí tẹlẹ́mù lárọ̀rùn, gbogbo wa ń bọ̀ wá dẹ níyànná. Lámọ̀yìn ń kọ́, lámọ̀yìn ń bẹ, ìjọ́jọ́ kan lágbọ́ pé ò sí. Lámọ̀yìn ń kọ́, lámọ̀yìn ń bẹ, ìjọ́jọ́ kan lágbọ́ pé ò sí. Ìjọ́jọ́ kan lágbọ́ pé ò
sí ìdọ́jọ́ kan lágbọ́ pé ò sí. Tí kú bá ṣe tán tí ikú pẹ̀lú àṣà láìlú yóò wọlé fẹ̀dá. A ní lọ́mọ yín ọmọ láàmú yín dìde gbẹ́rù rẹ̀ lẹ̀ ọjọ́ ti pé. Ìṣàn tí ń bẹ lẹ́sẹ̀ wọn ó sì já àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì. Èyí tí ń bẹ lẹ́yìn wọn ó sì já mímí líle líle ni ó kù fún. Tí wọ́n bá fẹ̀rù lẹ̀ tó bá di tẹ́. Tí wọ́n bá fẹ̀rù lẹ̀ tó bá di tẹ́ òdì inú sáré ohun nìkan. Wọ́n tó pa kó sórí òkú. Wọ́n já ewé tútù sórí òkú. Wọ́n bu yẹ̀pẹ̀ tútù sórí òkú òní kálukú gbalé rẹ̀ lọ. Màláíkà méjì wọ́n á sì dé. Màláíkà méjì wọ́n á sì dé Mùnkárù Nàkírù là ń pè wọ́n. Wọ́n ní lámọ̀ yín ọmọ lámọ̀ yín dìde nílẹ̀ wá ṣe dánwò rẹ̀. Mọ́rọ̀ bú kátà lọ́lọ́run rẹ̀. Mọ̀dínú kákìlẹ̀ ẹ̀sìn rẹ̀. Wọ́n ní kìtáàbù kìíní tírà rẹ̀. Wọ́n nà bí yútà lànàbí rẹ̀. Ibo ló ń kọjú kírun rẹ̀ sí. Ẹni ó bá lè dáhùn ìdánwò yìí òun ni ó jẹ gbádùn kábàárí. Ẹni abábí tí ń gbọ̀n tí ń bá ń sunkún. Ẹni abábí tí ń gbọ̀n tí ń bá ń sunkún ìyà tí ó jẹ yóò kọjá wàsá. Ká lè rí òun wí tí wọ́n bá bí wá àfi káàsì lọ́hùn ọba ẹ̀dá. Ìyá mọ́ kí irun torí ọ̀run. Bàbá mọ́ kí irun torí ọ̀run. Ọ̀rẹ́ mọ́ kí irun torí ọ̀run fìwà kún ẹ̀sìn kẹ́sìn rẹ̀ lè pé. Ẹ̀sìn láì ní ìwà ò tí ì tó ìwà láì lẹ́sìn ranù ni. Ànábì Muhammad tá ń tẹ̀lé. Ìwà lápọ̀nlé tó fi kún ẹ̀sìn yìí ní Ìsìlámù fi ń bẹ òtò èdò ní. Sàfúrátù nínú ọmọ mọ̀mọ́. Kúbúrà nínú ọmọ mọ̀mọ́. Mùstáù nínú ọmọ mọ̀mọ́. Àṣìmíyù nínú ọmọ mọ̀mọ́. Adébáyọ̀ nínú ọmọ mọ̀mọ́. Mùtíátù nínú ọmọ mọ̀mọ́. Tèmítọ́pẹ́ nínú ọmọ mọ̀mọ́. Sẹ̀kínátù nínú ọmọ mọ̀mọ́. Wọ́n ṣe bí ìyá ò dàbí ìyá, wọ́n ṣe bí bàbá kò lè jọ bàbá. Gbogbo tí màmá yín ò rí ṣetán rẹ̀ pa wọ́n pọ̀ kẹ́ mọ́ ṣe ń so. Ó dọwọ́ yín ẹ̀yin ọmọ òkú. Ó dọwọ́ yín ẹ̀yin ọmọ òkú, ìyá tí ó pè yín pọ̀ ikú ti pa. Bẹ́ẹ̀ bá ń jà tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ó parí ìmọ̀fọ́ Ọlọ́run tó dá yín bẹ̀yìn. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ Olúwa ọba mi ṣàforíjì fáwọn òkú ọ̀run. Ibi tán kọjú sí kó mọ́ sọ̀rọ̀ ẹ̀yìn tán fi sílẹ̀ kó mọ́ bàjẹ́. Àsàlátù fún aṣáájú ẹ̀dá ẹ̀yọ́ ń bọ́ mú wọn mọ́ ọ̀gá tèmi.